Happy Sunday. Oh my God, am I very near? Me, no laptop. Me, no iPad. Me, no laptop. Phone me, Munlo. Enjoy now. I'm also free. And only message is on me. Abba. Like the IGBK, yes, number one. Ever me invite her with your jarry? Ever me invite her more people? Happy Sunday. Happy Sunday. Happy Sunday, Jarry. Hi, Joe. Judith, happy Sunday. Eba me invite. Eba me invite more people. Emi no invite you. Hey guys, happy Sunday, Jarry. Oh God, the patience. Happy Sunday. Oh no, I'm gonna pay this address. Happy Sunday, my name's sake. Ever me invite away, more people. Oh yato, ele yato. Eba me invite some people. Hey Joe. Praise you, you are the Elata. A bag of Daffy. What is that? Olu amo du pe Elizabeth. Olowo fun ti Adisa. E ba mi invite more people ejo. Ele ya to ejo. Any kind stop she be. Enjoy it, me. Eba me invite small people. Love flag, be wale. This is the symbol of love. Ready, me. How to discover yourself? Hello, me. Discover, right? Go discover, go Tony. Go discover, right? Let me share new. Hello, me. Discover, right? But that mean my jeep. Padà ni mo jí di payẹ wọn ní láti fa tù láyé alálùmọ̀lẹ́ padà mi ẹ̀ṣọ́ra yín padà máa pè mí ní láti fa mọ́ Elizabeth ni kẹ́ máa pè mí sìn ìjọgbọ́n ló ń jẹ́ láti fa àṣẹ́fẹ́ kìí máa ṣe ìjọgbọ́n ní mi láìkí ẹ̀ àlàáfíà fún mi gbogbo yín mo kí yín o ọmọ làbá fẹ́ Joshua. Ever me invite someone? How to discover yourself? Hello, me discover it. Mama, stop shebe. I shall love me. I can stop shebe. For like you, I do so, my beautiful sister. I want to be like Calgary about her. Ha! Wesu wala dedicate zan.
shabi agba ejo ese ba wa se koju ma se ti wa o ko ba wa se iwo lo nje lati fa e ma like iwala lati fa yin wo ni o da se ki se be ki fi aye lati e saye mi pada e like elisa eni ke ka ma je lo Jesus ti gba gogo patapata Ọlọ́run tèmi wà àlàáfíà fún mi ẹ ṣe jẹre dúpẹ́ gòdì bẹ́ẹ̀ ni òyà bàbá di sàndáhùn o àmì ọlọ́run jésù Suzanne Olúbùnmi àwọn tèmi nìyẹn. Ama je la nwa o Ama pade to ma je wa o Allahu ayo Ajagun segun Wa ba wa se ta wa Se se ba wa se o Koju ma se ti wa o ko ba wa se happy for sunday e fa ko ti sare wo o su ku omo awo kan su ku alafia how to discover yourself ni Princess in Kamoki o jare Ah ejo Taiwan light sir Eja se were were ka ba won lo Ka se wara wara ka ba won lo Ejo Lailo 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 Na Olorun lo fi re han Ejo e ka san ojare e duro be yan laja inde e ka san be yan ojare ka leyin temi te wa Nigeria ojo ni ti yin mo kin lekan si oju oru le ni mo kin ni ti alafia ni first sunday of the month of november olorun to mi ati ri sunday mi ni aya ti alafia osu tuntun lawa osu kokan la odun mo gbadura pe gbogbo ta ti be olorun lati ojo pepe ta ti be olorun lati osu january titi ta fi yi osu november to je kokan la si so fo olorun mo mo pe olorun a wo la ojo eni a de silekun anu a de sanu fun wa adura wa ye a de wa je itewogba gbogbo ta fe kolorun se fun wa o ma se fun wa lagbara olorun a sunkun gbogbo nkan ta sunkun kokan fun abi ita bebe niwaju olorun ni kokan pe olorun se fun mi mo gbadura bi a de ni olorun a wo ojo ola ojo eni a fi sanu femi ati ohun ta fe kolorun se fun wa lori awon mo wa ni lori oko wa ni lori ile wa ni lori ise wa ni lori iwe igbelu lórí gbogbo ohun ta bá fẹ́ ṣe gbogbo ìdáwọ́lé wa àwa táwa nàìjíríà náà gbogbo nǹkan tá a dáwọ́lé gbogbo tá a ronú lé lọ́rùn tá a bí ọlọ́run ní ìkọ̀kọ̀ sí ọlọ́run á ṣàánú fún wa á wọ ọjọ́ ẹní gangan tó jẹ́ ìní ni sunday àkọ́kọ́ nínú oṣù kọkànlá ọdún gbogbo àdúrà wa ló máa jẹ́ ìtẹ́wọ́gbà ní agbára ọlọ́run orúkọ mi ń jẹ́ bẹ́ẹ̀ ni ọbalẹ̀ elizabeth lórúkọ mi ń jẹ́ mo sì tí mi ọmọdé olówó ayé àdìsá tí ò ní ráì fà ní wọn á ní gbé fún ìjọba bẹẹ náà ni orúkọ tó bá wù ní kẹ pè mí ó ẹ ṣáà pè mí bó bá ṣe wù yín ìyá nàìjíríà any name tó bá wù ní kẹ pè mí mi ìwọrì ẹ ṣáà ti pè mí torí pé kí ni ebi òkúkú bá tìjà wa awo bá tìjà wa eré làwa wá ṣe àbá tìjà wa a dẹ̀ wá láti educate ara wa ni láti lè máa jẹ́ pé àìmọye ọ̀pọ̀ èèyàn tí ò discover ara ẹ̀ ẹlòmíì ò discover ara ẹ̀ bá a ṣe wà yìí gbogbo ẹlòmíì máa báyìí ló máa sọ ó wá ó kàn wà ní ọlọ́run máa já wáyé asán ẹlòmíì ò discover ara ẹ̀ ọlọ́run tí ò dojú àdúrà tèmi àti
lagbara olohun ti oni ti wa. My beautiful sisters, I know ba ki bi mo kin yo jare mo kin yin kin alafia fun mi. Kende kende ade wole gbogbo yin te ti wole yen. Olorun mo dupe Elizabeth mo ti kin tele. Ojo oni ti e ma ba mi invite awon eyan e de ma share video yen. E invite awon eyan e ma share awon video yen. Ojo oni ti lagbara olohun. Mo fe so fun yin leni aso mo fe so lori pe how to discover ourselves. Bawo la se le se awari ara wa. Bawo lo se le mo pe ibi bayi ni ipe mi. Sugbon ki to tesi waju mo fe akoko iki gbogbo eyin eyan mi pata. Gbogbo eyin se pe mi lana fun birthday omo mi. Adesewa Abikeeti mi. E mo gbogbo yen te pe mi. Ayin kan adura lori Facebook ni, lori Instagram ni. In fact gbogbo yen te ki mi lana lori omo mi Abike Adesewa ti mi. Ano ni birthday e loruko Jesu ojo oni tin inu mi dun ba yo mi kun gan e se gan ni gbogbo yin e ki mi gan lana ifa e ba mi celebrate omo yen inu mi dun it was a just small thing piloting se ti ye yin it was a je mo mo yin jo mo kan ti o nse aya da riwo kan na lo titi just small thing la kan ra gekeki na adira se ti yin la kan ra se ninu ile so won ara se ni ana e ko se kankan na to je alariwo na lo titi e mo pe ki ah n to du e ba kuku ni lagbara lo ma kuku se mi e mo pe mi n koja aya ara mi awon mo o ye ka ti mo pa awon mo te mo te eye ba bi aya li njo omo temi o gboro koja aya ara e kamara azan alaji mi to gba ski alaji kamara azan adisa gba niyan to nse ore adisa temi adisa gba wa se ore adisa gba o se Adisa agba ni ti Alhaji Kamoru Hassan. Won wa se ore Adisa temi. Awon wa je Adisa agba. Adisa temi ni kekere. Mo kiyin kiyin o. Iyawo Alhaji Hassan yi. Iyawo Alhaji Hassan na tun wa je Asabi. Emi at Asabi e na tun wa jo re. Asabi ti Alhaji Hassan yen o tun wa lo je agba fun emi. So Asabi agba ni iyawo Adisa agba. So emi ni Asabi kekere mo wa nse aya Adisa kekere so erike kala o gaju tu wa ti ge forge lagba Olorun eso ni wonu ile idile kankan laarin wa lagba Olorun ile wa ma dun o ma layo ojo ni sin thank you for joining me babalaje gbogbo orile agege ti wa ne so ma je o baje Minnesota awon na wa lori ijoko yi e ba mi ki ati yabo kuku eni mo ki won dada mo ki won yi alaje Minnesota ye yo ke Minnesota oye kan ti poju gbogbo agbaye of Nigeria so mi mo yoye ti mo fe ka fun ya yin so eni o ta fe so leni mo ki gbogbo yin fun eyin te ki omo mi lana yen fun birthday te ki mi Facebook WhatsApp ifa yin yan kan ki mi inu mi de dun inu omo yen dun loruko Jesu ojo ni ti wa o lagbara Olorun I'm so happy ojo ni si wa gbogbo ode ni mo sare omo inu mi dugun ayo mi kun how to discover ourselves o bawo la se le discover bawo la se le se awari aye wa bawo la se le se awari bawo la se ma mo pe ibi bayi nkan ti mo le se re mo ti mo le fowo mi se re nkan ti mo le se ti mo temi na le da o ni le Sheri awa pupo na awa eyan wa pupo na awa eyan wa a ki discover ara wa a de ki ma notice pe a kini boya ona yi Olorun pe ni si a ma ero wa ma yato so bero wa se ma yato yen o nje ki elomi gan ko tete discover ara e oruko mi sin je be le kan si mo so fun yin pe ni online Adjun Sons and Property won sign mi ni tori pe won wa sori platform mi won ri pe mo nse nkan ti o je mo ti nkan to je mo itona fun awon omo eniyan e mo pe mi re emi fra mo represent awon eyan gidi ni mo represent awon logbon awon to je pe won gbe oro kale ti won de mo oye temi koja itan aroso emi o nse aroso rara seri oro e ma binu ojare Sherry platform yi yes yo Mavis Atilola platform yi platform awon ti onila akaye atawon to fe kogbon awon ti o je pe
nkan to won fe discover ara won awon to fe gbe nkan won fe gbe ile aye se nkan re oni platform yi wa fun e ma je ka tanra wa mi fi fumble mo ti rin mo ti na gbara mo ti na gboro mi le mi mo moro soju e ma si mi gbo mi le mi mo moro soju but platform to je pe to quickly discover yourself boya ninu le eni o boya ninu business eni o lori awon mo eni o platform te ti ma ko eko daada lele awon hydro sons and property ko to fi mi se ambassador o ni nkan ton ri o ko to fi mi se ambassador o ni nkan ti won ri mo so fun yin te ba fe ra le e pe mi bo se nilu canada ta wa yi ni se mo pe won ta won yo so pe ko se se emi so pe ko si nkan ti o se se so far te ba ti gbogbo nkan si waju olohun ko si nkan ti o se se bi mo se wa yi ko si bi ti mo de ibi ti mo de anywhere ati n ba de emi fun ara mi nobody will tell me pe ba se fe rire mo like ma fi ori ja igbo ma fori ja nkan mi fun ara mi ni and I will succeed bi mo se wa yi ma fi ori ja nkan mi fun ara mi I will succeed mi n se yan kan to ma se pe yan pe do bi mo se fe se tori mo get to know pe by the time tin ba pe awon eyan mora mi o ki se aseyori e tin ba ni mo fe se kini nsin tin ba fi oro mi pe oke e jo ba mo se fe se mi o ni lo ki pe yan pe e jo ba mi se kini ki n succeed ki awon eyan ki mi ku orire mi o n succeed so mo ti discover ara mi yen mo ti discover kini yen ti pe lati le je pe tin ba fe se anything bayi n to ba fi mu mi tin ba fi le so fun eyan pe ya mo ti gbe fun eyan so ati se kini yen keyan succeed ko easy tori e mo find e mo je eyan kan to find gbogbo nkan be yen difficult I could remember ngba ti mo koko fe pe a fe ma travel pelu emi pe lawon omo mi pa fe ma ko omo travel pa se mo te ba fe travel ngba yen ma ko ma ti lo embassy mi atoko ma lo gba visa church ta lo gba yen pastor yen koko ro ko boya fi se afojudi ni tori awon kan e believe pe te ba fe se nkan kan bayi if you don't go to your pastor kini e o ni lo dede ẹlòmí ba te ba lo gbe pastor te ba lo kunle te lo kunle siwaju pastor yen at the end of the day you will not even know pe pastor yen ko ni ero rere fun e emi ti e mo iriri lagbe experience emi ti ni fun ara mi ni awon to mo story mi ki n to mo fun ara mi pe ni ibe yen o eni yen gan boya tori pe o je pastor obirin ni o ko ni ife yen o dan moran ife yen o dan moran because wa ba tin wo pe emi je nkan to de pe gbogbo eyan I want everybody to make it so ngba bayi ti ma tin jade in church bayi e kan ma ri awon ero lori mi ni emi ko mo ni church boya ta jo be travel awon ti mo ti ni ya be fe lo raja e kan ma ri ero lori mi ni a ba ma soro elomi to je pe boya silence ati jo soro ba se fe epo ara wa ti mo no ke to ba di sunday je ka rira tawon eyan ba kan bori mi lasan bayi is o ti tempt eni to ni jo yen bi igba to je pe o fe gba ijomo mi lowo o ero lo de ma kori e ise mo emi kedere emi se temi fọlọrun emi bi ni pe a n se evangelism na ni ise oluwa ni ngba mi ku ba yin pe da mewa mi ba yin kowo ojo mi ba yin ponje church so ki wa ni ko bi ye ki e mu temptation wa but then I didn't mean to realize mi mo emi o fura but mo wa je nkan te pe ti ma fe se anything mi o ni so emi ko ma lo a de n se gbogbo e o pe ki n to mo pe my family is like a threat to that owner of the church tori eyin te ba lo si church aladani yen to ba ti wa nu church aladani o difficult ko to di pe eni to ni jo yen gan ko ni ni ilara iwo tolorun ba n gbe soke inu jo o ma n difficult to ba ni ta lo so elemi mo so
iriri lagba but awon choice o je pe emi ni awon choice o je pe o ma ni kini ko ba so iru ijo redeem ko ma so CAC ai mo ye eyan to ba nbe pastor kan go another pastor come ni mi mo bi ti redeem tori se mo se wa si redeem ni but iru redeem ti mo lo iru church temi lo nsin ti mo lo ni redeem ba bi pa e mo kan ba ni pe ke eyan da gan e mo pe ma so my pastor is very very good very very good awon to ni church awon redeem gan godo plan pon fe gbe kuro ton ba na fe gbe lu pastor yen ko be ni iru church yen o won ma fojo yen ni check what mo say tori pastor yen to mi o very very good sheri nigba ya je pepe se ma tin gbe iwe te lo pe kini nje ma kokko gba visa ta la lo London emi o igo yen ni mo mo pe ah ilara wa nle looto later ni mo mo later mo wa wo pe to ba je pe mo ti lo kunle si wa je pe a fe lo gba visa a le ri gba eyi kokko to je pe by the time te ba fe se nkan yi you always tell everybody eyin mi wa gan to je pe mo ti ri e mo ta ba nwo awon nkan ta nri sin awon to npera won ni osise olorun na won to ti mu si na mo osise oluwa lo po ju eyin kankan nigba to ba je pe e ti si na yin e ti mu o ti eni te je pe te ba ma gbe oro aye yin fun bayi o gbe oro ile aye esun iwo obirin o de ni ajosepo pelu eni to npe ni pastor mi ni o pastor mi lo de na ajosepo o wa lo se ajosepo yen o lo ro ejo oko e fun bawo lo se fe ko se advice e gbogun nkan to ko e ba se fun e o ma ma kon lara o ma ma dun tori ajosepo arin yin o ma ma ka lara o ma ma dun pastor o ma ma dun koni advice e dada koni be so itoju otoro how to discover yourself to ba ti ri pe to ba ti notice pe to ba ti so re sita fun yan to ba ti fe se nkan to so sita to ba ti ri pe kini yen o ki bo si pa kokko ro enu e mo ko di doro ko so re sita fun yan to ba mo nkan to fe se so sara ogiri pe kini ti mo fe se yo olorun ko sanu mi kiri ti mo fe se olohun ko sanu mi fi si waju olohun be how to discover ourselves awa kokko believe pe gege bi obirin ise kan lo obirin le se ise kan lo obirin o le se se mo pa kan aro be aro pe ise kan o ni okunrin le se awon kankan ko si fobirin iro ni ko si ise kan emi ori nkan ti eyin o le se to ba ti fi gbogbo nkan e si waju olohun to o de ya ole adua ko si nkan ti o soro se iwaju olohun awa mi ngba ta ba ti ta ba ni oke o emi furara mi emi to je pe nurse ni mi nurse ni mi now gbogbo eyan mo mi ni nurse awa nurse a ma n gbowo gan owo wa da gan e se gan madam omo labake oju wa owo wa a ma n gbowo gan I have a very good job I have a very good pay ati ma wa focus owo ta n gba yen ati ma focus e lori pe tori mo je nurse a ki ranti retirement age a ki ranti igba to je pe igba ta ba retire o lo fi je pe igba telomi ba retire telomi ba retire a wa sha ma wa pe ah kini mo le wa se bayi o ko di igba to ba se retire ko ma wa ise to fe se e je ki gbogbo wa ka ti ma ko ara wa ka ti ma we pe kini business mo le se kini business mo le se o lowo yi o because ko digba to ba se dagba
awa okunrin gan papa awa okunrin okunrin mi a wo pe I'm a doctor mo n gbowo gidi anti mi gbola jo biscuits mo love you jare mo n gbowo gidi kini awon nkan to tin plan ba lo se fe o se discover re pe ke eyi kan te ba pe tori mo je nurse nsin bi le sise mi mo o gbodo se awari ara egungun o je nurse yen ko ni pe ngba to ba dagba kini awon eto to ti se le fura re kini awon nkan to ti se pe ke tin ba dagba sese nurse yin na ni se mo fe lo se hospital ni se mo pe Nigeria o lo ti je pe ko si private hospital ko si bi to le si si ko da bi abroad oke nigba te ba gbo owo ina yin te wa abroad na nigba te ba gbo 30 retire kini awon plans te se funra yin kini eto ba lo se ti discover re pe oke ki lo ti discover re gangan elomi a ko we pe eyin le ma se business in business ise mi ti mo nse ti wa ise to nse yen o wa oke eyan ma wa ti plan ara e fun ojo waju wa ti plan ara e pe oke tin ba retire to what ko nse kan lo le se ko di ba to ba joko plan ahead dada fun ko di ba to ba joko ko to mo pe ise bayi ni ise ona ise obiri mi ma wa o ma mo nje se gan a mo nje se olorun a fi owo onje sise olorun a kan ran lowo ni pe onje sise yi onje yen ni mo fi to ewo ko owo eni ise eni onje sise o se nkan to easy tori pe kini ko se pe o fe so job eyan meta bi eyan mejo elomi a se o ma dun wa ni ko wa se pupo ko si tewo pupo inu ki epo dun abi ki oja tabi kini iwo tolo ma ti fun lori ofe po mo nje sise se to mo po le se oje opo eyan to je opo eyan o lo le se to da se to ndun mo ike olohun fun eni ore ofe ni ma duro di gba ti eyan kan ma so ipo di gba ti awon eyan kan boya awa kan wa to je pe inferiority complex ma worry wa inferiority complex so man worry wa gan a man wo yan a ma wo yan kan pe eni yi a pe ma man wo yan ke ba fe se anything te ba fe se se ri eyin eyan to ba to ti discover re to mo pe ise oje ni mo nse ibere nkan ma rough ibere nkan ma rough gan se ri ti o ba ma pari e lo ma nle e ti o ba ti bere aba na se so ibere kan lo ma nle but by the time to ba ti balance wa wa se a ma jere seri awon kan awon discover ara won rara but nigbati o ma ri pe eyan kan se kini yen to ri pe kini yen o se bene se nse o awon igba le ma ri pe lo ma ni emi na ma se business yen won discover ara won elomi owo olowo lo ma ranju mo bayi to ba ri pe nkan se nkankan owo yen lo ma won se o won ni discover ara won pe boya onje tita onje sise ta boya ko ba emi ko nse lain temi o le elomi je pe ngba to ba bere si to nje to ba ni emi na so nje ta to ti mo pe to po le so nje eyan mejo abi eyan 20 ko mo si bi eyan mejo eyan 20 so ti keta fero repete to ba se fun eyan repete yen igba ni o ma mo pe atato yodun what are the plans ale lobi ton ba be ise gan won ni plans fun ra won won ni mo bo se ma se eto aye won they don't know how to do things nisin nigba to ba mo pe onje lo nta elomi a ma wo pe onje ti mo nta yen awon ti e ma wa to ba so je sile to ba se to fi advert to pe to fi kun tori e ma wo elomi lori Facebook by the time to ba to ni Facebook to ni account to le fi account e ko fi display nkan to nse awa kankan ati e tun wa ni account a to shift account
lati promote ise elomi and she fake account lati de fi ba lati de ma si so awon oro to ye ka ma so but you can't open fake account to send your products ko fi advertise are you don't discover yourself elomi ma wa to je pe ibi ise e to nse yen gan ise to nse yen business so se to ro pe bo se se business yen o fi ara e ko fi wo pe be elomi writer ni o ma wa online ma wa elomi ni online ti ma wa elomi ni online ma de ma re ni sinu ma wa elomi ba ma de ma re ni sinu you will see some young guys young awon kekeke ti olohun fun won ni ebun kiko ki won de fun won ni ebun elomi mo mo se edit nkan ko da how many times so ti ki page ye abi nkan ebun ti olohun fun eyen se ofin wa owo fun ara eni ti elomi ba post be a ti ni views pete iru nkan to nse yen o mo pe ye ko le change it you can change it to blog ko wa ma wo kawo yan ma wo e bo se nse yen ko de ma ri owo ko de ko lo open website lese kese to ba open website ko de ma wa fi gbogbo kini yen ko ma fi video yen si boya video lo fa fi si ko ma lo fi make owo to ba je pe oro na lo fe ko ko ma fi make owo ma wo awon yoyun awon youth elomi a de ma waste a ma waste talent e. How did you discover yourself? Bi mo se wa yi I discover ara mi because when I started mo so fun mo ni oro si so yi mo le mi o can't e bi ere ni omo mi konko lo ti mo wa jo ti bi omo yen lo je mo so fun yin first video mi mi o mo pe live chat mi mo pe nkan kan je live chat I told you omo yen lo je kin di pe kini I mo nkan ti mi o mo se ti n ba mo nkan se ni online bo se ye ki ma se ni mi fi fumble ma ti ni owo gidi to ba to to mo se na ni owo lori blogging ma ti ni owo gidi you don't discover some of you don't discover yourself elomi ninu oro ka soro ka ni agbe kale you don't discover yourself e ri nkan elomi o ri oro to le gbe si online pe I want to treat this topic tonight ki eyin ka won yan wa joko ka wa so pe kon ma fori lori ka ma fi pe opolo te yan ba ni opolo o ma ni ibi to ma lu opolo e si how did you discover yourself mo discover ara mi ni oro yen lo mu oro mi wa ni mo soro yen ore tun mo oro mi wa ngba ti mo soro e bon mo so at the end of the day o mu nkan jade you can see it toma ninu awa soro soro online yi emi ni mo kokoko se cd sita boya tin ba lo si nigeria boya ma tun se cd mi emi ni mo kokoko se cd sita mi gbe fun yan ta ni mi so pe mo fe se pe kini ni but cd mi ti mo kokoko se cd sita I 1000 kini copies CD mimi kan gbe sita do pe mo fe se ni normal ki o ti ma ma rin kiri gan but fun ami ni mo ta nkan mi underground fun ami ni mo se mi o se ni kini ni awon oro ti mo so na ni won ba mi ge ni awon eyan ge ke se CD ti mo se ye ti mo ta ye ijo party mi na awon eyan tun ba mi lo se fe so wi pe mi o rowo ni lori pe mo kan jasi di oro yamayama ka kan de di oro bi kini accidentally immediately mo package ara mi mo mo pe I will get there gradually I will get there awon yan kan so madam e sha ma wo mi die e sha ro afi mi sile gradually I will get there how did you discover yourself ko ki se pe nkan ejo kokon le yan se nkan to ndagba business e wa ma se were anything to ba ti fi oko elomi wa to je pe a ko pe mo bi mo kini si mo fe se yi si yoba mo se fe bere o bere die eyin te ba ti ne kan ta pelu mi te ba le fe se business ma so fun
e ba le be se le be se le ma so ma nu e ra bere die o le ra bag o le ra bata okunrin o le ra kini ye ti eti o le ra so ko sa ra won kan yen o le bere pelu nkan merin to ba ti bere pelu nkan merin yen by the time to ba se advert advert igba to se advert to fi won awon eyan yen ewo lo kokko sare tonu e to ba tun ra to ba tun ma ra nkan mi tun mu awon oja mi mo ewo lo sare ton be bo se ma get to know pe okay emi o odo are odo children kini ni mo wa aso omo kekeke oni o je mi lowo you will discover it what discover pe aso omo kekeke je lowo wa discover pe boya bata okunrin lo je lowo wa discover pe boya gele yi lo je mi lowo wa discover pe ko nkan to ba ti bere wa mo pe eleyi je mi lowo o ma get o ma mo pe ibi ba lolorun pe mi si both some of us a fe be elomi a kon ni mo fe si shop o mo fe bere business nsin yo okay o ah anti mi mo ri pe ah ati Janet ati Janet te ba ri shop won leko te ba ri bi ti won fi jales si emi na fe ta lace pe lati Janet o ni se feasibility studies o ni wo boya pe to ba be si ta lace ye o ni wo boya o ni o le lo mi fi ma a wa pate a wa ko bo jale ko wa ko ni se to ma wole ani apate mata o discover re lati pon dogun sinu shop e bi to ba dogun si abi awa awa to ma so pon se ibe ni o ma so pe eyan wo wa discover re elomi wa to je pe o le je pe nibi o je ji sise o je tutu elomi anything food olorun ade ba se ata a ma lo dede elomi wa ti o te wa je pe ko ni se o je gige o to da elomi a se ke ah o je po ko seni ti o ki jeun ko seni ti o ki je o je lawon eyan je ju si o le pate o je gan ko ma re nira ti e to ma so pe nje lawon eyan je ti o ba ti se ona e to o ba ti discover re wa pate o ni ta. I was telling somebody me at okan jon so a kon so mi ni a mo ni o kon mi ni emi to to mo wa ni Canada Canada mo gbe but tin gba to ba fin je pe won import won ba won ra onje lo mi lati nu Canada lo si America people buy from me ni ati ona jiji people buy from ona jiji ibi ti mi o expect a no go mo shin worry mi ta lo so we say inu paper mi ti e get mo wa worry latanu gbogbo awon ti mo ti get address so ti pe mi awon need awon so won aso mo ti get awon but eyan kan wa to so wo e mo pe ah bo lo se ma ko bi almost 270 sinu paper account mi me won ko to fera lati aro anu mo sha to ba ye ni ayoju mo fe be live chat yen mo le tell yen send message ko isara Nigeria ko se yara Canada America le ni yen wa to ba ti discover re ngba ti ma bere ise onje mi nitori pe mo fe wa bere bi bai ki wa lo gbe container ki fi bere eyin te mo gba ti mo bere ri pe mo bere die die ni mo ra bere tori pe kini to ba train ko ma se kini to ba ro ti ma lo pe mo fe be si die bi mo se je pe mo je clearing and for din agent to se mo e to ba se clearing ikokun n ba wa leru ati se be bo se je ko ba mi leru ati se yen mo to fi caution si tori awon kokon wa te pe if I don't know how to do it ti o ba ti n ba mo nkan to ye ki gbe wonu ilu ti mi o ba mo nkan to even mo to wa mo nkan to ye ki gbe wonu ilu yen awon eru kan wa to je pe mi o le gbe bai si bo se je pe wonu ilu to to ba gbe bai si to ba ti ri custom ma gba lowo eni eyan se eko de be ni training ni mi kawe lo to bo kan so pe keyan ti train ni di se clearing and for the freight forwarding yi orisi mi le kaye seminar ti mo ti lo mi le kaye training ti mo ti lo
ẹyin tẹ ti mọ mi ti pẹ mọ pe nigba kan mi le se ki ma lo si conference ti ma lo learn lori how to package ki la le gbe ki la le se ki la le mo awon nkan kan wa to pe o gbodo koko to se discover yourself when you discover yourself awon igbese uru gbe lati le fi ge pe kini yen ko lo ko ko come into reality elomi ngba to ba ri pe enikan se business bo ti pe yen ta aso aso lo nta gege o ti wo pe emi na mama ta aso yen wa wa lo si shop aso nla segbe tori pe olohun fun won ni albarika olowo lowo ati se business yen o fe li eni yen wole o fe iwo na o se ba se bi eh ri bi to ko aso yen si awon yen wo shop e sugbo tin ba bere temi legbe asare kabakaba se bi won lowo julo ati bere business bere eh ki elomi o discover re o mo boye pe oja to fe ta yen go boye olohun o pe sibe it's not your business atojuran lo fe se atojuran ni how do you discover yourself awon ikan mi to ye pe ta ba se fun rara wa yen to ba fi ote se kan to ise nkan ti o ba fote bere nsin business to fote bere to wo pe tori eyan kan se ilara ni won na side lo fi bere you mind only ma prosper and there awa kan nigba ta ba wo elomi a ma ni awon a ma tiju lati le lo sun awon eyan ise e lo nse ma je ki ise to nse ma e ko ti e loju un to ba ti mo e to ti discover re to mo pe ise mi ni a ma ntiju itiju yen lo ma nje ki elomi ko ma ni ifaseyin lori business e because by the time to ba ntiju people will look at you and go you proud you dey proud ma je ki ise to nse ma je ko je itiju fun e you have to be ogbodo identify pelu ise to nse ni ise yen gan ngba to ba identify pelu e ngba to ba wa identify pelu ise to nse o na awon eyan fi ma da e mo pe nkan bayi lagbaja nse awa kankan o ma ni awon to ti ni nkan to nta to noja to nta wa mu oje yen wa lo bo monu le you will not be able to advertise what you are selling but gbogbo awon nkan to nlo lori social media gbogbo awon story ori Instagram you can watch till ta kingdom come be ba se wo kan lo ma bo sibo mi ba se wo kan lo ma bo sibo ori Instagram gbogbo e bo se mama se niyan it's not the best to ba ti ri fun ara to ti mo pe ye ti eti ye ti ma nlo lowo mi bata ti mo bata ti bata ma nlo let don lo ti ma ra bayi awon eyan ma ra wa tubo tera money awa kan ma wo pe tori pa wa nilo oyinbo ilo oyinbo yen kan ti e ti ko si brain elomi ma e ti belomi se ma nse o wa nilo oyinbo yen ko ni pe ko ni most of e wa nilo se lawo to ma nse ju ma wo won bi awon moju oro lari awon ti o je nkankan awon ti o je nkankan eni ti o je nkankan lo ma de lo oyinbo lo ma ma nse re bi igba to je pe am above something you are nobody seri o to re ma o ma kan ni you are nobody nigba ti mo debi ba ti mo emo eyin eyan mo bi story ba se ni le n bibo e mo bo se sele emo pe mo do ri lai mo so no awon eyan kan believe pe it's not possible for you to come to Canada to come and get a building lai se po niwe o le rally e to ba lowo e lowo cash wa rally e ma dupe ni everyday ni ma dupe Olorun se Olorun se mi ni o se idile mi ni awuko se rere ni area bi ti mo gbe wa they might not come to me pe madam we wa fe to go to get ki everybody because I told one wa gogun na ta de wa nulu o ti je kan na ma wo pe je ki mi na lo ra le temi most of them ton ba ni PR bayi next thing ile ni iyen ni ayo temi iyen lo je ki mi ko si iyen lo n je pe won emulate nkan gidi lara mi iyen lo je pe awon eyan ko eko gidi kini awon eyan ko lara ayan to ba ye pe ngba yen ni
ki n lo so fun yan because eni to wa nu ilu gan to ti ti o mo ko o possible lati se eni ti o mo ko possible lati se ti mo wa lo foro mi no pe ejo mu ma fe ra le o ma so mi pe ko possible ko sese but emi mi so anybody olorun mi be yan bo so mi tori jo ma ti kokko so ti mo omo mi omo mi omo eni ah mommy is it possible it's not possible ah ewo you don't go for daddy daddy don't mind that oh see it's what she's doing somebody that you see I'm not anyway sha don't tell me they do po kini kan gba ti daddy e ti oko mi kokko fa seyin pe oro lomo e de so omo to ti wa bi bayi ti pe ti pe emi o kuku da lohun be ni mo nse kan ti mo nse lo be ni mo nse kan ti mo nse lo bi mo se wa ko sin te o le fere mi loju nbi mi ko sin to le fere mi loju nibi ti mo gbe ti get everything dey go awon osise paid yo e ba mi sise ka gbowo awon ise kan ma sanwo die ewo daily pay mo mo daily pay mo mo ye ti mo n so fun won daily na contractor mi ti mo n lo mo ti mo bi to je pe ti n ba fe lo yin bi mo mo bi ti ma wa won lo nibi ti mo gbe sharp dey nobody showed me we don't talk about combat mission. I get so many people. I don't know where. Kiti got super my money kilo me. That's a case. I'm not alone. Money kilo me. Only for money. Yes, I did it. I do. More so. More people. More devil. More some people. More devil. Go on. One. One. Two. One. One. Ah. Ele ma tu ya toke. Oh, le soft me. Tony people go. Imi go. Ni joko ko soft me. Imu tango e nyawa ba. Tano mi ba mongo ko ni soft me. They are not ready to tell you. Funra e lo ma discover ara e funra ara e lo ma discover ara e ko di to ba wa bi kan to ba re si pe eyan kan ma mu ede ma mu ente nobody will take you one le mu ente te lo bi kankan oni to ba tu to ba baanu olohun pade lo ma re ni to ma open up fe pe gba bi bi to ma gba re bo se ma de bi o ba baanu olohun pade ni people are not ready won ni so fun e won ni so fun e iru tell me shema no fetch business to ba no ke gba e pelu mi iya kan ba mi son last week e bi madam e but mo so consultant now she last week na bo power mo so consultant now o ye ke le ba mi ba ara bi yen so mo ni kile mi e so consultant mo gboro yen he mo de fun address e ba won soro now so emi ni mo se ma buy ba won soro emi o ba won mi le buy negotiate oja te fe ra I don't do it imu ti ma fun e gan ma so mo pe ma je ki won mo pe mi gan mo introduce tori gbogbo chinese ti won ni pe o ti mo pe to ba mu customer wa won believe pe o ma gba commission mi je be kon taja fun yin won reason ni e mo ti fun la je pe won ke ba won soro so ki wa le mi mo se ma buy until any to ba believe pe madam mo believe e ba mi ra oja yi ni ma da lo I don't do that to ba ti fun mi lo ke mi e lo ma ba ra yanju e ko kan mi ohun ti mo kan ma se fun e ni pe ma make sure pe bi owo yen bi owo eyan o se ni wogbo mi ni gba ko sanwo fun o direct to ba fe sanwo ma oya e ma e kan gbe ku gbele lo ikan yen ma se fun yan discover yourself ma je po digba to ba joko ko ma accept pe e digba te yan kan ba se mu mi tin ba be ko se ni to ready ati fona won yan eni to fona won yan o po any business anything to ba fe se any kankan to ba fe se make sure you pray over it e lori awon mo tan bi ina nkan awa koko ta ba ti bi awon mo wa tan mo wa ti wa ati bi won awon mo e ma wa you just omo to ba tin se to je omo pe omo yi o igbe aye e bo se ngbe bo mo se ngbe lo yi o to je pe ki nkan to ba je ni lo ti fix e wa ti mo yi pe omo yen engineering yen le le die o ma mo npa e ti e to ku ni ko fadura ran lowo ko de fi oro olohun ko tun ma foro olohun bo but some of us o ti mo pe omo yen line ni eni yen but o mo pe omo yen le tu television se o mo gbogbo nkan se a ti se pepepe kaka ko de ran lowo ko fadura ran lowo ko de je ko lo se ise choice e ko lo fun lori choice to lohun yan fun to ti discover re yen tell not discover pe omo yen mo gbo nkan se nitori pe baba e ni le wa doctor ni gbogbo wa in fact o si ti ta si yen e wa mu omo yin e da ori e robo robo tori pe iwo se nurse
abo se doctor o ti dan ko mo na se doctor omo to mo gbo nkan tools to mo se yen e ma ni ko ma se how did you discover yourself our family mi wa to je pe lori awon omo yen o ti get to know pe omo e yi gbogbo nkan to ba se elomi a we pe ah laye komo mi o omo to je to ba mu bo je batanu le lo mu lo be se to se bata dada eyin kankan ma so pe lai lomo mi le se cobbler ko le se cobbler e ti gbagbe pe iwo ko si bo se bata n baje awon eyan tun bata se awon cobbler nsin gan won ti se won ti design ti won awa ko kon a fe discover ara wa rara a fe mo pe omo to ba se make up o iyawo tara iyawo duro toye toko man ki loruko for presidency duro toye yen oko iyawo e ni tara e mo lady kan to nje bankemeshida ni Nigeria leni bo te ba ri awon to nse make up fun awon to me ba awon yen ti wa ati tara yen out of tara ati bankemeshida e mo gba tawon yen ti wa ni te ba ri bankemeshida yen gbogbo emi di aro la emi na won sagaye awon yi olowo Nigeria yen ari ibe ni banke odon won ni banke meshi da wa lati aye yawo baba gida lo ti wa London won first lady come out another first lady ni oko house of tara yen lo fe se presidency awa kokun a le discover ara wa ani kini make up wo lo fe ma to kile fe ma fa ije kini kan gbogbo everybody on fe kawe ni mo fe gba degree gba first degree second degree omo mi agba third ma lo tun fe se kini kan lo fe se kini kan e kon kawe kiri ni iwe telomi ka ti o fi discover re elomi kawe titi ko de discover re elomi kawe titi o se gbogbo nkan laye titi gbogbo nkan de o de iwe lelomi ka ti e se wa kiri kan lo nlo nsin kiri kan awo ayi tawo obi ti e ma se lo ma o mo so bi mi o ma irritate mi tele bi mi a ro pe o n gbonju o momo to n se kini kan irunsin a ma sake ke mo se wa nsin kini kan emi I don't know e o discover re elomi agbe mic dani bayi ko mo ri ko ko lohun orin sugbon just because pe tori show off emi na mo wa nu choir and church ko mo ri ko o lohun you don't discover yourself ko di doro ko ja korin o le wa laarin church ko ja ko ma gba lenu church to ba fe sise oluwa o le wa laarin church ko ma se awon kan mi o le wa laarin church but elomi tori show off ani mo fe se choir o de ko lo mu orin ko mo ri ko you don't discover yourself iru wa lo de pe ton ba gbe mic fun wa ma binu o ma wa janu church won fun mi mic o de mo ri ko ohun e odu iru ni ru nsin ni church bibi ta ti wa Nigeria son mi ti mi o nko everybody mo ko nko ni o le ri aburu aba won to pe won ba won join akorin tori won mo ri ko imu gan ma ti o mo pe e ma lo disgrace o ti e ni debe won ma joko ara won je ni church ni te ba pon fun kan mo le ba yan sugbon ka ba kan ma lo so won fe gbe mic won je disgrace ara won to ro mo ya ton ni bo ba ti gbe mic won ba ti soju mi gan imu go le rerin be tori ma ti je ma ti sign ti ma se gan iwo gan wa ti mo pe ma lo fumble ma disgrace are ma so fun omo mi nkan to ba mo se don fumble ma lo be tete mo po mo se ko de joko ara je ma lo ko lo ma da nkan ru fun won joko ara je ko di do bo ba mo ri ko do ko lo join choir mi o I don't see anything ti o mo ri ko fe lo join choir ki lo fe lo se nbe o mo ri ko elomi a kan ni gbogbo you don't discover yourself elomi ma wa nu jo Olorun o ni Olorun fun ni ore ofe ati ma se ko bo sibi lori awon mo ko se kini kan ore ofe ni
to ba ti discover e ibe na ni ibe na ni kon ti ma kon ri e pe any good omo awon kon wa be to je pe olodun fi ran won ni kiru emi si ki wa lo si ke wa lo ri mi laarin omo kekere ki wa lo si bi ta omo kekere wa ki mo fe toju omo kekere tom to omo ti o ba gboran emi le temko se mo pe be o ba le te omo nko o le o ma bo sorun ni tori pe emi e mo awon eko ti on fi to omo kekere temi fi to omo mi o yato si awon omo omo elomi tori mi gboro ni bari omo mi gan to te telephone gan to ba se wa church on telephone yen mi wa mi mo nkan to fi se mi tori na biro omo mi sin iru aye to nlo phone yen to ba ri pe o fe joko e le ri ko joko nibi to ti ma ri oju mi toro mo ko ma soju shan kiri ni o ma lo joko si eyin ibi ti mi o ni ri toro mo pe tin ba ri ohun to hun telephone won e de won pa won awon mo to ti dagba fe telephone o ma lo joko si bi ti o ni fe kin ri hun mo mo pe mi o mo pe mi mo je yan kan to je pe bi ba wa nu church bi marun jumo pepe olohun marun jumo so o mo pe mi o le ro hun sugbon kekere yen ko ni phone ma ma foju mi so legbe tin ba fi ri to mu phone ni phone dani on goju wa o ki ku mo ti so fun bo ba ma jo ba fi joko segbe mi ibi o ba ma joko mo gboro ma ri e o fi ti wa a de ti do agree a fi to ma lo si class mo so you wa fun rara eyan na fun rara e wa ti iru emi somebody like that mo ti discover ara mi pe mi o da lati le lo ko awon ru awon be tori iru omo tin ba ri phone lo mo le gba phone yen gan lowe kin pa se mo ko insult ni omo lo ibo insult ni omo Nigeria gan omo mi gan o le madun ma wo bi enu so mo ti dey discover ara mi niyan pe suru mi o toju omo kekeke tori owo temi fi toju awon omo mi o ni ma fi mu owo ko omo mi kekere o ni phone o ma wo pe kini wo phone wa lowo e omo de le ma san class mo ti discover ara mi to ba ti wa gbogbo kan to ma se anywhere you find yourself you have to make sure you discover yourself. Elomi ordinary pants lo ma ta ordinary pants o le je boya bi one dozen of pants o ma fi bere koni mo bi ere ni ko kan pants ya de lo were koni mo Beyonce Beyonce ire ni o jare grammar rain down ire ni ire for president omo logo ogobi ti tsunami ogo to gbe everything lo you don't ah omo mom se elelubo brother mi to gbaski e kujo meta e je ka comment yin thanks for today's topic sister mi ayobala mama sob shebe let them know that everything is not about school children to go and learn work or business thank you jare e je pin ni comment yin tori en kan kan le ma wa omo mom se elelubo le wa won mo pin comment yin iru brother yi nsin o ti gberu gbodo mi ri dada o bo ni nsin boya ero boya mi o kin se container ma se container a ba le se ba omo mi se elelubo a de jo bere bi oni kini ni o te kini o a e ba binu o jare e bo kawo eyan gan won a pe won ma pe wole omo mi se elelubo ti mo so yi brother mi ko mo container le ngba nsin kilo de fun mi container a se container iru brother yi nsin mi fi fumble aimoye awon graduate egbe won tojo law school to ma fola awon toro to ma fola brother toro ma ri gbogbo comment won bo se ma san ma soro elomi ma se e kini kan boya kini kan ko se ko to easy caterpillar part nonta caterpillar part ti won ba dore gun yen very popular gbogbo awon mate won tojo law school elomi ti o ba mo bo ise bere ma ke kini ka kini kan won ti din land yen sin iru awon omo te ba bi kiyan ma so pe school to ba kawe to e fi ona business yin won early kon te discover ara won kon te discover ara won is a very good thing kiyan discover ara baby mi kekele omo mi kekere yen
mo n so fun leti ni mo no ma to bere business o mo ni yes o ma to bere si se business mo ni o ma se business bo se wa yen mo mo pe la o le ma easy ati gba visa bi lati Nigeria fun bo mo mo pe bi by easy ati visa China fun to ba lo pe mi ati ba jo lo si China anything to ba le fowo ko dani to ba le fowo ra bo se kere to yen ma tu fi ona e foju e mo ona business ma foju e mo ona business ya nkan to ba le ra awon egbe ton le ra tawon na le ma ra bo je $1,000 or $500 lo fi bere a ri kokon a de ma ton owo yen un awa obi awa kokon bi e je ke omo e kon discover ara won omo to ba ti ninu le to ti mo irun se omo to ko bo se ko se ri addressing ko ko ise yen ṣugbọn wa kan ri akan de serun si won lori why to fi help we pe okay omo to nse bayi bo ba se kini yen o ma ni ona ona ma la fun be omo to bi to ye pe omo pe awa ki tete a notice awon omo wa kati mo pe omo let me help your career everybody you want o ga o omo ati mommy yen to ba ri omo ati mommy doctor merin lo ni ah mo de on bo mommy on gbo won wa se doctor o le oloju kokoro ni e gbagbe ma gbagbe pe ko di dodo ko ye gbo omo to ba di doctor ko di dodo omo mommy ti o se doctor gan won de le won ri nkan mu le fa won obi won Sharon Mas, my sister, how are you? How you, Mas? Eje kama discover ara wa. Ko si oja eyan kon kon se eyan kon ole. Olomi ani tori mo wa abroad. To ba wa abroad, ko ni ko ma se business ile. Mo le eyan to wa Canada wa. Ngba to ti gbo pe oro China ti mo ti e de mo kan ti mo se. O de lo gba shop. Pe se wa lo gba shop. O ti ready owo ngba ti ma to ma sa fe raja gba tolorun sa ma se o wa je aso awon mo kekeke ti mo nta lo fe ra the next thing ba ti se video call oya se video call emi tin raja bi e ba won to n ba yin awon to taja re e ba won soro owo ti o gbeye mo salaye fun o de pick awon kan ifunra re o n pick e ti le pick emi tin bara ma ni se like ele se fe to ba lo n fe owo ti o ma fi bere business yen boya bi like gbe bia $1,500 lo fi bere ki to mo make sure pe mo ba ko ye to raja mo ba mo ye to raja bo so ye to ma ta fun o de gbe oja igba to gbe oja de Nigeria o lo ko je si shop e o mo ye ti o to je owo yen ko to di aro ola ijo ti mo kokko suku ni online pe igba mi t-shirt mi woman lo in fact o pe mi ni pe kilo de anti eni suru funra re o n lo tun ra oja lowo mi the relationship is still solid the relationship is still solid ko se awon igba e mo eyan ma tin awon customer mi to pa awon mi ba alagidi ni won to ma mu won de ilu o ba mu won de be bayi won a de ma lo se nkan mi leyin won a believe pe boyo fe je nkan kan lara won wọ́n máa lọ ṣe nígbà tó bá fún ara wọn fún ara wọn èmi tí náà tó fún ara wọn ṣe ra wọn tó ẹni mi mú ẹjọ́ ìjà mi ìyìn tó sì ṣèyàn sí ẹ mi bẹ̀rẹ̀ sọ pé kínní o kàn lọ sí ọjà mo ríyàn tó jẹ́ pé ó di ọjà báyìí mo ẹni tí mo sọ pé ẹ bá ti ráwọn yẹn máa sá fún wọn o ẹni yẹn wọ́n dẹ̀ lọ mọ́ra wọn lẹ́sẹ̀ torí ọjà ọjọ́ ọmọ yorùbá ẹ̀yìn àwọn ọdún náà ni wá wọ́n dẹ̀ lọ mọ́ra wọn lẹ́sẹ̀ báyìí ìyẹn wá mú káàkiri ọjà ìyẹn ló ń fi ọjà tó máa ra wọn ìyẹn ló ń ṣe kinní kan níjọ́ kọ́kọ́ fi mọ̀ tó ní òun fẹ́ ra kinní kan ṣáájà bíbíyá bátìrì ó ṣàlùmọ̀ mo ní ṣe é ṣọ́jú ẹ ṣe bísínẹ́sì yẹn rí ni ṣe é ṣe rí ó ní bọ̀bọ̀ kan ló ń rí ṣe é mọ̀ ń pa èmi ò mọ̀ nǹkan tí ì bá mọ̀ èmi ò mí ì mọ̀ o tí wọ́n bá ní Nàìjíríà gbà kan tẹ bá rí àwọn ṣáájà tó máa ń ṣe lára ògiri desktop ṣáájà tó máa ń plug sára ògiri tẹ bá rí tán gbé ìjàpá oríṣiríṣi ẹranko ni mo lò lọ́dún náà lọ́hùn èmi tí mo ṣe rèé mo dísáìnì fúnra mi ọmọ yíbo tí mo kó fún
omo ibo yen boye ni sabe ni gumi ranti mo fun ara mi ni mo supply eni yen o de supply won ni Kano awon meji ti mo fun ni yen ni Nigeria awon mo supply toro bi mi lere ni won ni madam se mo le bon se nkan to wa unique e ti mo de fun ni ti mo se oni ijapa fun ti mo se alakan ti mo se gbogiru mo make sure pe design am ejo yato ti mo ko lo si north o yato si ti mo ko lo sile si southern omo ibo si east bi mo se se niyan igba ti mo de ti se le kan ti mo ti ko fun bayi madam kan mo ni mi se because that is the kind of person I am tori to ba tin se awon business kan lo to ba ti tete diversify again to ba ko ndun mo to ba ma tun to ba ma subu bayi o ni believe ton se so madam mo ni pay me my money finish ton so mi ton bayi lele ni mi se won ogbon ti mo lo fun won ni because bo se wa yen won ma ti pe do another one owo e ma ku si won lowo won ti ni ko mu mi wa iwo na ni ma ma dun wa ro ko rere mo ra so fun pe okay bring that one when you finish how many did you say you want mo gbowo mi ton bayi eh madam eh we want some I don't do again if you want to do let me give you supplier's number mo fun won ni supplier's number e ma carry won le fun ayin to wa ja awon se saja gbogbo kini to wa di kini most of them I gave out the franchise to them ninu oja kiri awon supplier will tell you madam come on at least when you there give me customer pale de china an ko ma gbe yan kiri ni wa gbe lo je ajele imi gan o le fun lowo imi ara nkan fun yan e ba ti fun won ni ko to di pe won wa lu Nigeria pa tele won beru ati yoju awa wa na to ma so fun pe there is no problem e wa se business in Nigeria ko si nkankan ko awa na won to ki won laya ti won fi wole how to discover you don't just sit down ko wo pe tori pe eyan kan sise business kan business eni yen se ko ro pe wogun o le make ona bayo lori ati se ti e na awa kankan aki n discover ara wa mami ta gelegele ni gele eni mo ba lo mami ko ni pe ona ma ta gele ko ni pe gigele lo ma wa discover yourself ki lori to je pe nkan to ba se kia kia lo ma je lowo elomi ma mo pe banking and finance mo read emi ke mi le sise bi kan a ma sise a ma wa se kiri a ma wa se zenity a ma wa se bank kiri bo won te le sise kini kan in fact mi se like first bank yen awon 24 cent awon se 24 century banks mi le se a ri offer ni bi to je kini a ma ni ro zenity lo nfe fun ba le se zenity ko de ri se ni gtb ko a ma sako you don't discover yourself elomi o discover re pe nibi kan ma se alunke agba alunke ri awon ton ma se alaga joko telomi ma to je telomi wa bere alaga duro alaga joko yen ki ma ri won ni elomi akon fi se bi ere ni a de se dada from there a discover re a de ma fi sise aseta sugbon elomi to ba se alaga duro alaga joko fun yin ki lo de awon wedi mi telomi ma bere ba e ma ma po se ni pe ko si lojo ko ma yi gan ko te da gbo eru ni o mo se elomi o mo se a kan bo si kini a kan bere si ma se eke ori to ye ko ko wole fun oniyawo toko yawo nbo wa jo ori to ye ko ko wole o lo ma ko gbe to ma ni ko sori ki gan a kan ma se yama sugbon te ba ri elomi to je pe o mo kini yen se ba fo ma se ba mo ma se ipe te ba pade alaga joko abalaga du in fact e ni wo pe time nlo e ni binu pe nawo inu yi mama dun ni sibere mi alaga akon tori owo ton sa yen o na lo fun alaga duro a lo sa alaga joko at the end of the rada akon ma se emi ti lo wedi to je pe e mo pe e ku mo mi na mi fi fun ba so I'm bold mo ti lo be wedi ti mo lo balaga to wa mi se wa okay e ku e pari kini e je ka won eyan kan pari kini na igba ton mu yawo to ya n fe wole gan mo didi so mo e wo dije ni ka lo fun o
madam e ma korin DJ ni ka ko gbo wole because o kon se gbe o kon un yan nu ni bi won se nawo fun wedding yen to se mo kan kankan wa lo fi family ah ati duro iyawo le ni mo mo se iro o mo se nkan to ba mo se elomi o discover re wo re ko to jade nu le ko wo miro se ayan ti mo mu se o fan se mo da elomi akon believe pe kini elomi o maramu wa de fe ko eni ti o mura wa fe ko mo se mura o maramu elomi o nwo re ko wo re dada you don't discover yourself iru mi sa yin soro yin si ba yin je pe apo ma soro soro a ma soro online kini ba yin soro online ma wo elomi iru emi nsin there are some areas ibi to je pe tin ba ri pe mo fail lori area kini nobody I will never treat that case awon bi to ba ti fail you don't treat the case ibi to ba pass lo ma treat you don't come online bi gba teyan ko ma bo so online to wa ma se bi gba teyan to awon teyan ba soro ni you don't come online in fact apayinso amo pa awon oro ta so o wa sensitive oro ta so o wa sensitive gan there are some things we pe ko ye ki awon ma treat ma kon wo because some of us doesn't discover ourselves. We are just online to talk, to bring people. People are here. Article. No, it's not the best. Discover yourself. Niboni talent. Nibo no one. There was a day. I me attend a concert. Oti pe one ba anyeso. Munia. Mulo ga. Munia. I'm so happy. Be mi seri ni no pe. Aoni. Mwani. Eh. Mo bitolo onpe nsi. Ni no soro soro yi. Mo ba fun eniyan ni line yen mi mo lati mo fe eniyan ni line yen bayi ko wa okay toma ni number 1 eni mi e ni online oba la ni number 1 eni because otito oro okoro awon bi to ba ti fail don't teach anybody ibi to ba ti jo toro to mo pe ibi to ti good gidi o ni ko ti se eyan nko ibi to ti wo ti fail yen o lo ma ko awon eyan pe ibi bayi no it's not done that way we have to discover yourself wo ibi ti olohun tolohun to e mo elomi gbon e mo pe ma so elomi o ni pe alohun ni pe alo ni pe an olohun lo pe ohun o ko de ni pe tori ati pai tori pe kini ni mo ri pe bi telomi ti so pe ohun discover ka ma discover ara wa ka ma kini o ni pe elomi a ko mo pe tori pe mo mo eto mi yo ri ti mo so fun isaju yen eni ti mo ni mo lo si church yen ri yen eni yen mo eto keyan mo eto kokon ma so pe e mo keyan ba pa mo sumo yawo pastor asumora wa amora amo nkan ton se ni eto mo mo prayer point pe lelomi fi ni church mo mo prayer point pe lelomi fi ni church bi mo se wa yi ma so kini yen olorun le my christian gbo tin ba se prayer e ba ro ko mo ni church ni church mi le ni church tori to ba je pe to tolo lohun pe yan eyan fun ara e lo ma gbohun a pe yan a de fi idi to fi pe yan ya fi idi e mule pe mi ni mo pe loto clearly ni mi fe emi o fe ke ri ala kin mo lala mo kan de ri e o kan wa ni mi ko ma wa mo gboro gbo ohun yen ketekete yen ni ma fi mo pe yes tin ba bere se oluwa omo ni ku mo mi lowo awon pe tin ba bere se oluwa mi ni ri damu tani si mo so yi olohun o pe o nlo pe ra e a le ra awon ojo e to wo mi o abade re yan kan to olohun o pe o nlo pe ra e
Ọlọ́run ò pé òun ló pera ẹ̀. Torí pé o ṣe mọ̀ pé ọ̀ dis ọba pé I know how to do this thing. Òun lẹ́lòmíì fi ń ẹlòmíì máa ń ṣe ẹlòmíì máa ń bá débi ìkọjá ààyè. Tó o bá ní ọyà ìyàbò lálùkẹ lórí nǹkan kò nídìí pé kó wá lọ fi ṣe kó fi fún rẹ ní wàhálà ọjọ́ iwájú. Bóyá ń gbà yẹn nígbà tí mo pé bóyá ọmọbìnrin yìí òun máa ń gbọ́ ìpè òun máa ń gbọ́ ohùn. Ó máa ń gbóhùn olúwa. Ṣé mo tó bá jẹ́ tó mọ̀ tó bá jẹ́ tó mọ̀ kọ́lọ́hún ò pẹ́ lóòótọ́. Tó mọ̀ kọ́lọ́hún ò pẹ́ kó wá rí ẹni tó ń gbóhùn olúwa. Tó máa ń gí tó máa máa tó máa máa tó fúnra rẹ̀ tó fúnra ẹ̀ gan fúnra rẹ̀ gan. Tó máa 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 sufficient láàrin church. A temptation máa wá o torí ọmọ máa wò pé yé pa. Ó máa lọ sí láti bí mítà. Temptation wá. Kó máa lọ tá àṣírí mi síta, ó máa wá. Torí ó ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó yẹ pé mọ̀ pé tó bá sọ gan, where you give me if you fumble. Tá a bá máa jíṣẹ́ báyìí, ó máa rún tá a bá wí ni, ó máa rí bẹ́ẹ̀. Tó mọ̀ ẹ mọ̀ tó bá ẹ ti máa wò pé àkó máa lọ tú àṣírí mi o, ọ̀rọ̀ mi máa lọ jáde níjọ́ kan o, mo mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. But the glory of God lẹ́ni àwa ṣì wà ẹmọ kọ́ máa wé bóyá wọ́n fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀ kọ́ máa lọ kọ́ ọmọ ìjọ mi ẹ̀mí tọ́lọ́run ò pè ẹbí ò lè firú àwọn èrú tẹ́ ẹ̀ fi bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn bẹ̀rẹ̀ ìjọ ọlọ́run tọ́lọ́run ò pè mí ẹ̀yin lọ́lọ́run ò pè tẹ́ ẹ wòye táwọn èèyàn ń pa tẹ́ ẹ rò pé fẹ́ dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ọlọ́run ò pè yín ẹ̀mí ọlọ́run ò pè mí but ẹ mọ̀ téèyàn bá wà nínú àwọn èèyàn dẹ̀ máa máa súnmọ́ bóyá tí òkúra mo ti nílẹ̀ síbi kan mo fẹ́ ṣe ṣọ́ọ̀ṣì lẹ̀ mí ní ṣọ́ọ̀ṣì èmi ò dẹ̀ lè ní ṣọ́ọ̀ṣì mo máa ń sọ bọ́lọ́ bá fẹ́ pè mí ìdíṣẹ́ clearing mi ni kó pè mí sí kí n dín ńlá rẹpẹtẹ ìdíṣẹ́ clearing kí n dín ńlá káwọn èèyàn irú ọjà oúnjẹ tí mò ń ta ìkan máa wá fọ kó káàkiri gbogbo ìlú canada àwọn iṣẹ́ tí nǹkan tèmi fẹ́ ẹ wá raṣọ lọ́mi nǹkan tèmi fẹ́ káwọn èèyàn pè mí kọ́lọ̀ ń pè mí fún nìyẹn kí business mi di ńlá because already I have discovered myself mo ti discover ara mi mo ti mọ̀ pé bí n bá rí 2000 bí mo ṣe lè sọ di 5000 bí mo ṣe lè sọ di 10000 mo ti mọ̀nà yẹn already wá wí láti máa máa lọ máa ranjú mọ́ nǹkan tí ò kàn mí. Some of us ọlọ́run ò pè yín ẹ̀yin kan máa wà nínú ṣọ́ọ̀ṣì torí pé ẹ ti ń lọ báwọn kawó ẹ máa jókòó síbi tán ti ń kawó bẹ́ẹ̀ ti mọ ẹni tán pa ní ṣọ́ọ̀ṣì lénìí ẹ̀yin náà fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì ilẹ̀ ìyẹn ò ṣe pé o discover ara ẹ o lè lo fẹ́ jà àwọn ọmọ tó o bí o fẹ́ sọ wọ́n di afọ́jú lọ́jọ́ iwájú torí òun káwó inú ṣọ́ọ̀ṣì o ti mọ iye tó ń wọ́n gbà wọlé yẹn o ṣe kí owó yẹn easy lóòótọ́ ṣùgbọ́n tó o bá lọ dájọ́ síwájú láì ṣe pé ọlọ́run pè ẹ́ àwọn ọmọ ẹ ọjọ́ fẹ́ fìyà jẹ lọ́jọ́ iwájú o fẹ́ fìyà jẹ ọmọ ẹni yes discovery àwọn mẹ́ta nítorí pé àwọn tí ẹlòmíì tó bá ti tó ti màṣírí inú ṣọ́ọ̀ṣì tó ti mọ̀ pé ń bá ọkàwó báyìí nursing ẹjọ́ bàjẹ́ inú ṣọ́ọ̀ṣì ó lọ dájọ́ lẹ́yìn ó ń lọ dá ṣọ́ọ̀ṣì tiẹ̀ lẹ́yìn àìmọye àwọn tó jẹ́ pé ẹ ti fi àwọn ọ̀wà dáadára da bẹ́ẹ̀ yẹn ẹ ti fi da ìjọ ọlọ́run rú. Èmi ẹni tí ìjọ ọlọ́run bá tọwọ́ ẹ̀ dàrú bẹ́ẹ̀ bá mọ̀ nǹkan tó máa ṣe ẹni tí ìjọ ọlọ́run tó bá ti ọwọ́ ẹ̀ dàrú kò lè déjọba òun nǹkan ẹ̀gán máa bàjẹ́ látàyè ni ẹ̀yin ò mọ̀ torí ẹ má jẹ́ kí ìjọ ọlọ́run kó tọwọ́ yín dàrú ẹ má yẹ kí kíni ìjọ ọlọ́run kó tọwọ́ yín dàrú èmi conscience ọkàn mi máa ń dúró tì nobody can change my mind ibi bàì tí ń gbà kan tẹ bá rí èèyàn kan báyìí very church tí mò ń lọ yẹn èmi ò bá má lọ ibẹ̀ ẹ má lọ ọjọ́ yẹn bá má lọ sí church yẹn torí ẹni ó lè kọ́ ní kéèyàn fẹnu pa odidi ìlú jẹ́ ó lè fi bọ́ọ̀lù jẹ́ kéèyàn dé ó lọ sí ìjọ yẹn báwo ló ṣe máa mọ because èmi èsì kéèyàn máa ṣèké ìjọ tó ò lọ báwo ló ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìjọ yẹn ó lọ síbẹ̀ ẹ ó bòdẹ lọ síbẹ̀ ó wá lè wọ́kọ́ ló máa ní kí n má lọ ọbẹ̀
kini kan temi ni niyan o te ba ni ki ma beyan kan seri mi lati kekere mi ni to ba ni ma beyan kan seri to ba tin so eni o da o to bere si be ni ege loju mi ma ma wo eni un to ni ki ma se yen ma se mi ni de lohun un to ma ba e to ma emi kini kan yen mo ti fi kan yen mora mi lati le o le ba yan je loju mi o le ba nkan je loju mi ko ni ki ma se mi ni de lohun ma kan kan ko mo ti gbo ni emi a de ma se nkan ti mo fe se lo. That's the kind of person I am. Mo le eyan ti mo to ni ah o lo si jo yen o de n ba jo yen je gbogbo wa de ba o de ba ijo Olorun je ijo Olorun igbe mo so pe ru awon ile to n ba ijo Olorun je mo se sumo te bi eyan sumo ru awon ile wa ba eyan je koni mo wa wura mi wa mi ni se pastor to de baba en to da si dile mi iru po church e le mi wa ni lo church ibo ni mo wa fe lo nu ilu ti mo wa yi ah mo rerin bi ti ri mo ni o eyin o le le ba ijo o awon kon wa ijo Olorun no ma baje o awon ba ijo Olorun je won ni kankan wa de ma ba ijo Olorun je wa de ma rerin awon de ma so pastor en ju awon ma ba eyin rerin ju awon ma iro ni o won ti buy all did ma ti le ru awon eyan be ma kan ma re eh okay it's nice no problem ngo to ba ni ki ma se le mi ma se that is me e tete ma discover ara yin ko ba ti ri awon eyan to ti ri awon eyan to ti soro loro fun e ma ma oni yora lati gboro lora lati fesi to ba ti soro fun e ma fi oro ti won so fun eyan ma fi wuwa o le soro eyan fun bo ba ni enikan anti te ba nikan tabi madam te ba nikan tenikan se aburo te ba nikan to ba soro loro fun mi sin wallahi gesi ma ba ma bere lo eniyan a ma bere problem temi ni ma bere o ni mo bi ma bere lo eniyan tori mi le je ke eyan ko ba mi ai mo ya wa to je pe oro ti o kan oro loro ohun la fi di otan waju oluwa a de fi se si ofin olorun tori pe Beyonce rojo fun mi nsin Beyonce ori mi so rojo tolu fun mi ngba to rojo tolu fun mi ma wa ni tolu ma wa mu tolu lota laye ma bi tolu le re mun to si pawo ati epo stylishly o ni bo se ma ri tolu ma kan ni atolu bawo ni kujo meta alpha ade jojo ko wa Beyonce wo ore yen ki lo pawo ati epo ki lo se yin mo gbo pe ija bi mo se ma gbe le yin ma gbe le be ni Olorun tori ni o le je pe ejo ti bi yan se ro fun mi lori tolu ko wa so mi di eyan buruku eyan yepere awa kankan ngba te eyan kan ba ti rojo eyan kan fun e moro wa de mu oro loro e wa de gbe sowo wa le niyan wa wa mu eni to rojo o wo pe eni to rojo esu ikani furare discover won to sumo e discover ma wo won iwo furare discover ara e je ka re ma je ki awon oro ti o watch ti e ko baye e je. How do you discover yourself? Only discover re laarin ebi. Awa kan wa laarin ebi to je pe ti wa la ba sele laarin ebi. Wa si ti mu solution wa. Awon kan won wa lati ko ebi jo. Te ba e ti mo won laarin wa ti mo. Won ba lati ke ebi jo, won le wa yan. Ko si bi be ba ran ko won roju. Iru awon kan be discover wa ti mo pe te bi. Ah, te ba o ko si ma ke bijo ikankan ma wa laarin on family lebi kan generation kan ma wa to je pe ko si ile eni ti o ni de beni Memphis discover is not the time of trouble yes eje ka ma discover eyin kankan to gba awon kan wa te pe laarin family kedere e ti ma dis everara yin gan wa ti money won wa ni pe kini ah a ma gbo dagboru wa ti mo igi woroko to ndagboru to ndebiru to je ibi kibi to wa ti daruko e ba wa so pe ah o je ya fi wo kilo wi ewe mi o fe wa le ewe jojojojojo to ewo se nkan to so niyan e sha so pe ti gbo e fi le be ah no bo se ma ri niyan won ki baru won jiyan won ki baru won ja won sumo ru won won ma sumo ru won laarin family we ti mo ni to ma ti daruko ma pe eh anti lati
àti láti tí mo sọ fún yín nígbà tí mo jẹ́ coordinator àwọn ọmọbìnrin ní airport mi fi fọ́ǹbù àwọn ọmọ yòóbẹ̀ mi ṣọ̀rẹ́ báwo ló fẹ́ èyí tó bá bá mi ṣọ̀rẹ́ èyí tó bá jẹ́ tó bá rẹ́rìn àti wà responsible tó responsible one tó jẹ́ṣẹ́ ló wá ṣe ní airport tí òun ṣepọ̀ ọkùnrin ló wá wá tí òun ṣepọ̀ wá ṣaṣẹ́wó ń bẹ̀ abámiṣọ̀rẹ́ gbogbo àwọn ọmọ mi ìṣeré gbogbo àwọn ọmọ tí mo groom ní airport ní groom ní airport lénìí kò sí tí ò ní nǹkan àrítọ́ka sí gbogbo ọmọ tán fara tì mí bíi màámi àti wálélẹ̀ tán fi mí ṣe okay this is our leader ẹ lọ bèrè ní airport mi fi fọ́ǹbù gbogbo wọn lénìí tán mọ̀ pé àǹtí ire tán gbọ́rọ̀ gbogbo wọn náà rí nǹkan àrítọ́ka sí àwọn kan wà tán bá ti gbọ́ àtìláti wọ́n máa bẹ́ lugbó ni tán bá àtìláti ń bọ̀ wọ́n máa bẹ́ nígbà yẹn o wọ́n máa bẹ́ lugbó ni kí ló dé tán máa fi bẹ́ lugbó wọ́n ti wọ aṣọ tó ṣí ọyàn lẹ̀ wọ́n ti gbé ọyàn lẹ̀ wọ́n ti gbé ara wọn síta wọ́n ti ẹnu géètì yẹn ni o ni wọnú ẹnu géètì nàpò yẹn o ni débẹ̀ o ni wọlé torí màá ti kọ́ task force mi síta wọ́n ti wà ń ta gbogbo wọn gbà yẹn yẹpọ wọn fọ ni wọn máa ní kán fọ nǹkan mọ mo fọ mọ gidi o lè wá sí ibẹ yẹn tó bá ti ń bọ báyìí àwọn ọkùnrin wọn tán wá bọ mo sọ máa sọ pé láti fàájọ ọmọbìnrin kan wà bàbá sọ ẹ má ní kó wọṣọ wọn máa ti sọ fún wọn ni má jẹ ká wọn máa lé ẹ ò ní ọjọ wọlé o torí wọn bá ti dìrọlẹ má ti dó sẹnu géètì yẹn àwọn task force mi náà máa wà níbẹ tí n bá rí ẹni ọmọ kan tó wọṣọ yamayama o lè wọlé kò sẹ́ni tó fẹ́ even bó jẹ́ custom anybody tó bá má bọ̀ mí ní yóò wọlé o ní wọbẹ̀ yẹn torí àwọn òkè ṣaṣẹ́wọ̀ àwa ṣiṣẹ́ ń bẹ̀ ni so ẹ má bàbẹ̀ gẹ fún wa fúnra mi mo resign ọlọ́run jésù gbọ́ fúnra mi mo resign wọn ò resign mi fúnra mi mo resign mo ní mi ò ṣe mọ́ because ìgbà yẹn iṣẹ́ mi tiẹ̀ ti wá pọ̀ jù mo resign voluntarily iṣẹ́ àmọ́ wá sọ́gbà ẹ̀ pé má bá aṣẹ́ ìjẹ́ fún òun tó bá máa mú ìwà mo ṣẹ̀wá èmi fúnra mi mo tún móbìnrin tán máa gbúnlẹ̀ lọ lélẹ̀ hello olè ló máa mẹ́sẹ̀ olè tọ̀ tó o bá jẹ́ oníranù leader àwọn ọmọ èèyàn máa yàrá ọmọ àyàyà kuyà tó o bá jẹ́ aṣẹ́wó obìnrin gan tó jẹ́ leader tó jẹ́ pé àwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀ wọ́n ń ṣàbálẹ̀ ẹ lórí ni ó máa tàwọn ọmọ ọlọ́mọ ni so ẹgbẹ́ ẹyẹlẹyẹ máa wọ́tọ̀ bó ṣe rí nìyẹn o ma you have to discover your wa discover rẹ ni tó bá ti discover rẹ nù discover yourself mọ ara ẹ o gbọdọ mọ ba ara ẹ ni mọ iye ara ẹ o gbọdọ mọ iye ara ẹ ni but tó bá ti discover rẹ o discover rẹ o wa lọ rò pé èèyàn kankan ò lè discover ẹ and that your vision o difficult láti sọ fún yàn tell it to God go on your knees olúwa business mo fẹ́ ṣe mo fi síwájú ẹ ìwọ ló lè help mi beyonce ò lè help mi tó ti bá sọ fún ó máa ní kí n má ṣe anybody ò lè help mi ó máa ní kí n má ṣe ọmọ tó bá ṣípá ó ní yẹ́ ń gbé o tó bá ṣe dáadáa nù jọ lọ́hùn pásọ ẹ máa wo ó máa láì kẹbi ṣùgbọ́n tí ò bá ti ṣe dáadáa o wà mọ́ṣáláṣí wọ́n pe mọ́ṣá wọ́n pe owó òrówó dá wọ́n ní kẹdáwó ṣọ́ọ̀ṣì òrówó dá ojú oyè bẹ́ǹṣì wọn mà gbàgbé ẹ̀ kò sí bó ṣe lè da tó kò sí bó ṣe lè máramú tó kò sí bó ṣe lè jẹ́ bó ṣe jẹ́ kíní tó o ò lè já mọ̀ kankan nínú ìjọ náà ẹni bá sọ fún mi pé rọ́nà pa ẹni bá sọ fún mi pé kò sí nǹkan tó jọ ìrọ̀ náà kò sí nǹkan tó jọ ìrọ̀ ni o gbọ́dọ̀ wà financial stability nínú ìjọ anywhere tó bá wà tó bá ti rówó ṣayé you are just ordinary ni kọ́lọ́n kó wà á ṣiṣẹ́ wà á gbàdúrà ni nígbà tó bá gbàdúrà tí ọlọ́run bá tó bá rí pé ọ̀nà dí òórí pé kíní gbàdúrà olúwa jẹ́ wà á pé wọ́n ló máa ṣe pé pásítọ̀ ẹ̀ bá mi gbàdúrà pé kọ́nà là fún mi ìwọ tó fẹ́ ṣèǹjì ibi tó wà
wa lo ba pastor o wa lo san pastor pe esa bishop biba yo se lo dede mo fe ku obi bai awon ko se en ba mo se ma emi ba je pastor o le so mi po fe ku ni o le so mi po ku gan ma ma gbadura ni pe oluwa ibi to lo ma je orise jojo ko bi o tori gba to ba njo eyin ma ma di omo ojo mi ku ni temi ba je pastor o le ku lodo mi ki lo fe ku lodo mi fun odo mi lo ma wa. That is okan fun yin. But o wa ni o kon fi ya jere eni. You tell it to God on your own. Oluwa sanu fun mi. Oluwa sanu fun mi. Ba mi se elomi o le gba we. Elomi o le se so oru fun rara e. A emi ma se so oru fun ara mi. Ma se so oru fun ara mi. Ti ba n lo na I ma pada si Nigeria si ma ra go. I go. Iwo to baba ni mo pariwo le lori lo pon pe tori nu iya mi le mi mo wa na ma lago ti ma ma lago gbang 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 ti ma se kiri mi ma lago tambori oran ton mo bodo lu ago awon eh jankari wo kun gbogbo bodo jade e mo pe onise ti ago nse ni boya tori pe CS le mi ti wa ki lago gbang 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 mo nse meji. In 1 week, ma se Fiji, ma se Fiji, ma se Fiji. Nde mama da se nkan mi. Nde mama da ko ni. Nde mama pa Olorun. Mama mi se ni gbadua. Ta lo fe ba mi gba? Ngba ti ba gba fun ara mi. Eh? Ta lo fe ba mi gba? Some of us, we don't discover yourself. Ati ma gbagbe bi ta ti wa, we forget pe nu bi kon lati wa. Ati ma gbagbe pe nu ogun lati nbo. Eni ba ti de lo Yinbo bayi o ti tan niyan. You forget everything. Prayer gan ati se prayer fe lomi gan be ma se rire teri pe bare laarin awon oyinbo o ti gba be pe awon oyinbo kilo kan mo oyinbo lota oyinbo lota e ko si leti ladugo mi mo fe le ni ko si leti so logbo awon logbo kun be bi kini ko so logbo ya je bi tabi bo ti wa awon ita wa ba wa lati le oyinbo si logbo ko de si to laje to nfo nu won elomi baba de church e wa laarin awon oyinbo tere ba laarin awon oyinbo to wa legbe ti ohun to je kini pe ma ma gbadura re na kuku o ku ti fogun le ti le ogun kuku be mo okirogun kankan na ilan lo oyinbo a ma mi ri ba ina ma mi ri ina fi packaging si ode o ranti ko discover ko ranti ko remember pe ibi to tin bo ogun to wa nbe o koja ogun titila o ti ju ogun ojuku lo ko ranti pe ogun wa nle o igba nle ni e ya ma po iwo ma po loju kan na wa ma po loju kan na when you cannot pray ti wo na ti fi packaging si loruko Jesu oju oni temi ati ile tin su to mo fe ti bo ko mi soro mi fe ma foru ba soro mo gbogbo en te de ri mi laarin ose te wo pe a mo busy e ma binu mo ni awon kankan ti mo nse to je o gba aye mi gan even lowo o si gba aye mi na mo se nse for the week ta fe mu ina o si gba aye mi na ni mo podun titi n lo so fun time ta ma so ko gba le ta wo le fun jobo gbodo se nkan to ye ke se so ko easy se o ti ye mo pe emi bi bai mo ni community mo ra manage nbi ti mo wa nbi ti mo ra manage so I have to do what I supposed to do. So ti ye yin so mi fi be ni aye mi fi be ri aye so en te ri mi laarin ose yen ko si nkankan loruko Jesu oju ni temi ati inu wa ma dun discover yourself to ba ti ri owo fi eyan ma tun fowo wa tun fi se nkan ma lo so pe kini kan ise to nse yen gan le ma lo wa ise mi ko se wa business mi ko se wa nkan mi to ma mo wa fun so that nigba ti ise mi to ba ti ona bi ba di ona mi to si yen ala ebi oni pa e ko to ba lo gburugu te ni kini business ni gbogbo eyan ti mo mi mo business ni gbogbo kan eyan ti mo un to ma je ki elomi ni problem ti o ki dide lai lai niyan because business o to mo yen ko si business ti o ki shake ti business yen ba shake to ba fi so pe time gba yen osubu imi to niyan iyen lo ma gbe ero awon eyan wa ni mashiri e
ṣùgbọ́n tó bá ti jẹ́ pé fíṣẹ́ ẹ̀sẹ̀ yẹn kan lé ní àbí nǹkan kan lè mọ̀ ọ̀nà kan náà ọ̀nà kan ní ó lẹ́lòmíì fi máa ń ní ogun á ní problem yẹn báyìí kò dẹ̀ ní bọ́nu ogun yẹn bọ̀ tó bá ti ní ọ̀nà míì tó ní ọjà míì tó ní nǹkan míì tó ń ṣe á sì máa jẹun á máa manage ẹ̀ ó lè má lè ṣe fìlàfìlà títí tí nǹkan máa tún fi change bọ̀ táwa kankan one way ni one way traffic alájẹtán ọkùnrin míì máa lówó lọ́ọ́ báyìí ó bá ti ní bísínẹ́ẹ̀sì tó ti lówó tó ń mówó gidi wá fún ẹ kàkó ti pè ìyàwó ẹ pé àdíá bówó iṣẹ́ ìṣe ń lọ ó yà ìwọ náà gba shop ní shop kò ṣe síbẹ̀ kò ṣe obìnrin míì go discover rẹ̀ asùnbẹ́gbàgbé rí ọ̀lẹ́ adójú kọkọrọ sọ pọkàn ẹ bá máa jáde báyìí agéré sékè ẹ ti ń lọ nìyẹn èkè àṣọ níta ọ̀lẹ́ ọ̀rẹ́ játijàti obìnrin míì báyìí ó yọ lẹ́kú kò lè ṣiṣẹ́ kò lè sọ tọrọ náírà kó mówó kó tọ̀nù owó àfi kókàn máa ṣe ẹlòmíì kúkú discover rẹ lórí kan máa rọṣọ kiri ni kó máa lo òde kó máa lọ patí tí wọn pè sí kó máa bá wọn ṣe afẹ́ ayé kiri òun lóbìnrin míì fi discover rẹ. Ben, if you are born, yes, Beyonce, yes, if you are born in Africa, you have to always pray like a wounded lion. Benny, aggressive prayer, not for cover. Aggressive funny, egbagbe oshi. Aggressive funny. Ṣé pé mi lára kí kan wá ní ojú ọ̀kí máa mi rí báyìí? Mi rí báyìí. Ẹ gbàgbé ẹ̀ máa mi rí láàrin àwọn òyìnbó tí ò lógun, òyìnbó tí ò mọ nǹkan tó ń jẹ́ pé kinní. Ṣé èmi tó jẹ́ lé olórogún mo ti wá? Èmi tó jẹ́ pé nínú ìdílé fámílì mi àwọn gan-an. Ṣé ẹ̀rọ gbogbo èèyàn náà ló máa ìwọ gan-an ó máa sáré? Ní àwọn adé kébì náà máa ṣe àti story yẹn náà ni. Lórúkọ Jésù ojú òní sèmi àti yín discover yourself kẹ̀jẹ́ ká fi ké fúnra yín you pray over it for God guidance ọlọ́run kó ràn mí lọ́wọ́ ìgbà míì tẹ́ bá pé you can consult somebody that can help you out pé àìjọ tí máa fẹ́ ṣe business tó bá yẹ pé ni ò fẹ́ fọ̀nà wọn tó bá wá fi pèèyàn bíi mẹ́ta àwárẹ̀ tó máa fọ̀nà wọn tó bá dẹ̀ rí pé bóyá òré ẹni tó máa fọ̀nà wọn já orí sí irú èmi sì mi ò ń béèrè torí èmi ò ní lọ́ọ̀kì kéèyàn fún mi pé madam ẹ gbà báyìí èmi ò ń béèrè o ọlọ́run mi ń béèrè tí bá kọ́ máa bẹ̀rẹ̀ business báyìí business yẹn ó lè fún mi problem á lè fún mi problem but tí máa máa túnṣe mi kiní kan dẹ̀ wà fún mi ò ń sá àdóhùn mi ń sá tí máa ti ṣe nǹkan kan sí ẹ̀mí ẹ sọ fún mi pé go ahead mi kàn ń dédé ṣe nǹkan bí ẹ̀mí ẹ bá sọ pé go ahead èmi máa tó ẹ̀mí ẹ bá sọ pé go ahead I pray over something tẹ́mi ẹ bá fi ní kí n go ahead ẹ gbàgbé ẹ kò sí bó gbọ́n ṣe lè lè tó máa borí ẹ máa borí ẹ so let's continue to pray to God ọlọ́run òun ló lè ràn wá lọ́wọ́ kọ́lọ́ kó ọlọ́run ló lè ràn wá lọ́wọ́ ẹ má yẹ ká máa dúró di ìgbà tí kinní kan business yẹn I can't do it and this is my level of education I can't hide this I can't ṣe kinní kan tó bá gépo pupa ló mọ ọ̀nà ibi tó ti ń kó nílẹ̀ ibo lẹ́yìn kan àbíjì mi tẹ bá nílé díẹ̀ bó ṣe ń ṣe kinní ó ń ta oríṣiríṣi nǹkan ló ń tà láti eastern part lẹ́yìn yẹn kàwé ó tún tó ń jẹ ó kọ́kọ́ ń dish oúnjẹ ni nígbà tó yọ bẹ̀rẹ̀ sí ni máa ta àpò edé ẹja oríṣiríṣi àpò ló bẹ̀rẹ̀ sí ta ó ń polówẹ̀ lórí kinní lẹ́yìn yẹn ti lọ online àìmọye àwa tó yẹ pé àwọn nǹkan tó yẹ ká máa ṣe polówó ọjà ẹ káwọn èèyàn mọ̀ pé iṣẹ́ tó ń ṣe rèé tó bá dẹ̀ níṣẹ́ tó ń ṣe tún mú iṣẹ́ yẹn kó tún mú iṣẹ́ yẹn lókùnkúndùn let people know nǹkan tó ń ṣe kò ń ṣe ìgbà tó máa ń lọ sí party ló máa máa post every time o post party o post aṣọ ìyẹn kọ́ la fẹ́ jẹ help yourself to grow nǹkan tí facebook wà fún ló wà fún business tó bá post family ẹ díẹ post business ẹ let people know what you are doing kò dìgbà tẹ bá
Emi, I don't understand. A mama she an koti o wa reasonable. Elomi a ni bi ko elomi ko le wa relevant ni bi awujo ibi ti o wa reasonable yen. A tun lo o le se fake profile mefa. How did o se ma lo fake profile yen ko ma fi polowo oja e. Eyen lo fun ma mo pe fun gan fake profile yen gan ko help we because nobody will identify with you when you are on fake profile. So live a decent life. Loruko Jesu ojo ni temi ati yin o. Wa lode ni wonu aye wa. Emi fe ma fe le isa lo tori le tin su. I have to show ye yin. Mo fe bo ko mi soro time tin lo. Eyin tin baba eyin ti mo so. Toro mi baba yin wi to ba gun yin. Mo ni kele oko eko ni. So ti ye yin. Mo ni kele oko eko ni. Gbogbo yin tele se nkan ti o da ya ni ke stop se be. Nkan ti o ba ti da ko da ni. So ti ye e stop se be. E stop se be. Eh data to ye kon fi polowo ada fun yin la wa mo re ni ke. Won ni fi data polowo, won ni fi ki to ba je nkan te lomi nse ni online. Ko pa so online bayi, ko ma fi oje won, ko ma polowo e, to ba mu mi, to ba se mi, ko ma polowo e. Elomi ati lo. But some people don't want to do it. I encourage you. Eyin ten se e continue ke ma sise yin because Olorun nikan lo le sanu eyan o Olorun nikan lo le sanu eyan ka to mo odun meji meta kinisin merin marun iru generation wa sin awa tin darugbo lo to wa ma tun fi di pe a ma bi on ba tin wo 60 65 kilo kilo ku se eyan ma o ma wa kilo ti faye e ko jo so fe retire sinu ko si koko ni e wo mi mo o ma du emi o e je ka stop se be loruko Jesu oju oni temi ati wa laode ni wonu aye wa. I love everybody, I love everybody that loves me. Eyin te wa lori fe YouTube yen mo love yen se gan ni eyin te de wa soro mo ri arabirin kan to send message kan lori YouTube. Obere question, she was so angry, kini lori video about Tinubu yen ni ewo sheri anti yen mo I like somebody like you te man try lati bere oro mo in my light where if you want to criticize or you want to ask question abi boya mo se nkan ti o da, you criticize in a constructive way, in a constructive manner. Eni ton soro, kon se pepo yeyon mi, ni anybody sin mi. But for me, te yon ba soro, even if you want to ask a question, bere question in a way to get pe eni egon nou e madu. Nou mi du gon si sister yon mute yon, but Ashola was her name. I'm so happy. Anti to get rin etimo, you know yourself, you are putting on a yellow cloth. Mi kon on to ruko telo lori YouTube yon money. The lady has a question. She was so angry. Lori pe igba ti dadi un retire Tinubu fun oni salary kini kan nigba Tinubu se ko mo de wa salaye fun mo ni anti e je ka fi oro siro ara wa wo un ti Tinubu se ngba yen ko se eni ti o le se aaju bi emerin o comment en lo bi emerin sira won le bi ta sa so de mo fa ko se ti o le se won ti Tinubu se because ijoba ti hold owo e. Owo to ye ko fun awon pensioners fun awon ile fun orowo fun won but di ogun yen se le to e lo bi lo awon work awon civil servant Lagos state Tinubu o je won salary o make sure pe o san owo osu won nibi ti o gbe tun owo gba o loju toto e le ni awon orisisi nkan ti ma yen se e le ni awon nkan to se ti o da mi buy dispute but ni nkan to sele nigba aye igba yen le mi so nkan to sele igba yen le mi so nkan ti mo ri igba yen ni mo so pe awon EFCC won ti scrutinize e daada nigba aye PDP nkan te mi ri igba yen oni mo so so later ti yen na dey understand oni okay bo ti ye awon sin so e je ka ma bere oro lowo ara wa ka ma explain oro ka ma foro ye te ba sin ba so ti o ba ye yin e le bi mi lere yin o mi pe kelomi ko wa comment ke ma se pe eyan ba se pe fun mi tele tele mo gentle o to ba se pe fun mi derika rice ni ma fi won ipe fun e mi ti e ni woju e ma won fun eni o de mo condition mi ru emi nsin lataro nsin mi o je nada
mi o je nkan kan mi o mu na da lataro up to now. So ko yan wa riru mi ko ni pe boya kini o de mo iru spirit mu wa o mo nkan to nse mi ko wa to ba lo jeru ko je ko mu ti mu wa ni ti n ba fi derika won fun e iba ba ti fi derika won fun e mo po n ba ti e lo ni so iru mi soro kolu so e je ka wa lori owo wa adura wa gba oju oni ti ose tin sun ya san wa si mi o si tutu ya san wa si mi lagba olohun a ni sase ti o gbogbo nkan ta bi olohun fun gbogbo e ni mo so emo on with kilo sona all ko lo so with God all things ko so pe meji meta all things ni o are possible ohun gbogbo o di sise ni waju lo ohun gbogbo lo so so mo gbadura ninu ose tuntun ninu osu tuntun ta wa gbogbo nkan ti e fe ko lohun se ninu aye yin ninu ile yin lori awon omo lori oko lori gbogbo dawole yin gbogbo pata lori aya gbogbo won te fe ko lohun ko se ninu bi ninu ise yin o ti di dodon olohun ma se ase pe ninu osu yi lagbara olohun ire femi ati yin wa la oni wonu aye wa ade ni ri ade ba won ri dam ton ba ni Nigeria o da emi ati ma ri ti wa se nbe ti gbogbo agbaye o ba da awa ma ri ti wa se nbe ton ba lawon eyan o kiri we gba koni nira femi ati yin gbogbo nta fe se to wa ti ro pa tawon eyan ti ro po soro se olohun wa fi ase irorun femi ati yin lagbara olohun oju oni ti ra olowo fujadi sa mo kin mo roruko yan jare tori pe o je ti oko mi bye bye abose de si class gbogbo en te wa lori ori eto yi mo ki gbogbo oju oni ti wa e je ka se dada e ma yin ka wa ni bi baje o te ba ti ri pe e n wo show kan e ma je oni yara la gboro rora lati fi si e je ka e ma yin ka gbese gbogbo awon nkan ta ba ri e je ka ma wo e wo tun e wo si e wo tun e wo si ererin ni to ba yeko ererin e ma je ka gbese tori pe kini ohun gbogbo to pamo oju olohun lo to mo fi olohun ledumare be yin mi ohun gbogbo to pamo oju olohun lo to ejo tori olohun e je ka mo ru ejo ta ma da o satani ohun fi ode ohun gbe ode gidi o satani ohun se kini gan online mo fi olohun be yin erin ege ka rerin e ma ege ka mejo ta ma da mo fi olohun be yin o emi ti so temi o dabo love you bye bye.